CBN manager will immediately run away because he has put the Igbo in what? On a high jump. And when you look at all the Igbos who has been ruling or who had the CBN, they left the place in shame. Ẹ káàbọ̀ sórí ìkànnì Pavilion TV gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Lónìí, ọ̀rọ̀ tó ń lọ lórí gómìnà ilé ìfowópamọ́ àgbà Godwin Emefiele àti ọ̀rọ̀ tí wòlíì MKO tibẹ̀tán ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun la ní ká mú wá sétí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí a ti rí gbọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pàṣẹ fún àwọn DSS láti gbé gọ́vnà Emefiele sí akóló wọn ní ọjọ́ Friday ọjọ́ 9 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ní ìjọba àpapọ̀ fi ìkéde yìí síta tí wọ́n sì pa á láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ DSS láti gbé gọ́vnà Emefiele sí akóló wọn. Títí di àkókò yìí, gọ́vnà Emefiele sì wà ní akóló àwọn DSS tí wọn ò sì tí ì yọ̀ǹda rẹ̀ rárá. Gẹ́gẹ́ bí a ti gbọ́, a ò tí ì mọ àwọn ìbéèrè tí wọ́n ń bi wọ́n, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ lórí owó náírà tuntun tó dá rògbòdìyàn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ ọdún yìí òun ló dífá fún pípaláṣẹ tí ìjọba àpapọ̀ pàṣẹ fún àwọn DSS láti gbé gómìnà ilé ìfowópamọ́ àgbà yìí sí akóló wọn. Ojú ẹsẹ̀ náà níjọba àpapọ̀ sì ti pa á láṣẹ fún gọ́vnà Godwin Emefiele láti kó gbogbo ohun tó bá jẹ́ ti ìjọba tó wà ní àkàtà rẹ̀ lé igbákejì rẹ̀ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run Prophet MKO tibẹ̀tán ti sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí wípé gọ́vnà Central Bank yìí wọ́n ó sì yẹ̀yẹ́ rẹ̀ kódà yóò ṣẹ̀sín fipò sílẹ̀ ni. A ó rí i pé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ yìí náà ló padà wá rí bẹ́ẹ̀ fún gọ́vnà Emefiele nítorí pé wọ́n fi àwọn DSS wọ́n fi gbé kúrò lórí ipò rẹ̀ ni. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá gan bí wọ́n ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. À ń padà bọ̀. CBN manager will immediately run away because he has put the Igbo in what? On a high jump. And when you look at all the Igbos who has been ruling or who had the CBN, they left the place in shame. Ẹ káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu wòlíì asọ̀rọ̀ṣẹ. Ẹ má gbàgbé láti máa fi èrò tiyín ránṣẹ́ lórí comment section. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ẹ subscribe sórí ìkànnì yìí Pavilion TV fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.